Anga de londo ni ele dumare Jija de wa kama pade agbako Jija de wa kama pade agbako Ocha oje la walo baba Kama pade ohun ti o je wa Ocha oje la walo baba Kama pade ohun ti o je wa Okay guys, on my way to Riaza. This is Easter period, lots of events.